So gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, oyè kábíyèsí ìlú òkè òun ni ó ń jó. Oyè wo ni kí ni orúkọ oyè kábíyèsí ìlú Saki? Ṣẹ̀kẹ̀rẹ̀. Àbí? Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tó bá gbọ́ Yorùbá. Oyè ọba ìlú òkè ò ní ó ń jó. Kí ni orúkọ oyè ọba ìlú Saki? Èmi ò mọ̀ o. Ṣé gbọ́ Yorùbá? Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, orúkọ oyè ọba ìlú òkè òun ni ó ń jó. Kí ni orúkọ oyè ọba ìlú Saki? Mi mọ̀. Orúkọ oyè kábíyèsí ìlú òkè òun ni ó ń jó. Kí ni orúkọ oyè kábíyèsí ìlú Saki? Ọ̀kẹ́rẹ́ ti ìlú Saki. Ẹ gba ẹ̀bùn kékeré ẹ ra owó ìpè. Ẹ ṣé sà. Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, kí ni ìyàtọ̀ láàrin igba, ìgbà, ìgbà, ìgbà àti ìgbà? Ìgbà kéèyàn gba nǹkan. Ìgbà kí nǹkan pọ̀ ní ìgbà bákòókò ti rí tí gbogbo ẹ̀ tí ò yé wa níjojúmọ́ epo wọ́n ń dínwó epo wọ́n fi ń le àsìkò tá a wà yìí ó ṣe díẹ̀. Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tó bá gbọ́ Yorùbá, kí ni ìyàtọ̀ láàrin ìgbà, ìgbà àti ìgbà? Ìgbà ni wípé ìyèrè tá à ń fi ń sebẹ̀. Ìgbà ni ní 200. Ìgbà bí àkókò ṣe rí iná ẹ̀ nígbà. Gba nǹkan yìí. Ó di 4. Ó kù ìgbà. Ìgbà tí wọ́n fi ń gungi ọ̀pẹ. Ẹ gba owó kékeré yìí ẹ fi ra káàdì ìpè. Ẹ ṣe àdúpẹ́ iléeṣẹ́ yín ò ní jóná. Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, kí ni Yorùbá ń pe ọmọ tó gbé ibi kọ́rùn lọ́kùnrin? Òjó. Tó bá jẹ́ obìnrin ńkọ́? Àìná. Ẹ gbà á. Kẹ́ fi ra káàdì ìpè. Iṣẹ́ ṣùgbọ́n Yorùbá yóò máa tẹ̀síwájú o. Àwa náà yóò tẹ̀síwájú níbẹ̀ o. Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tó bá gbọ́ Yorùbá, kí ni ìyàtọ̀ láàrin òjò àti òjò? Òjò ó jẹ́ ẹni tó yẹ pé nǹkan máa bà lẹ́rú. Òjò ó jẹ́ ẹni tó yẹ pé nǹkan máa bà lẹ́rú. Òjò òun lómi. Òjò orúkọ. Ọmọ wo ni Yorùbá ń pè ní òjò? Ọmọ tó ń bẹ nínú àpò, ọmọ tó gbébi wá, tó gbébi kọ́rùn. Tó gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo gbọ́ Yorùbá. Tó bá gbọ́ Yorùbá, àwọn ìdílé wo ni ìran Yorùbá ń kì ní ọmọ akú tapó tọrun? Èmi ọmọ ìdílé ọ̀hún o. Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tó bá gbọ́ Yorùbá, ìdílé wo ni Yorùbá ń kì ní ọmọ akú tapó tọrun? Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá díẹ̀díẹ̀. Tó bá gbọ́ Yorùbá, ìdílé wo ni Yorùbá ń kì ní ọmọ akú tapó tọrun? Mi ò mọ̀ yẹn o. Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tẹ́ bá gbọ́ Yorùbá, ìdílé wo ni Yorùbá ń kì ní ọmọ akú tapó tọrun? Níbo ni mo ti fẹ́ mi lè? Mi ò mọ̀ o. Tó gbọ́ Yorùbá. Mo gbọ́ Yorùbá. Tó bá gbọ́ Yorùbá, ìdílé wo ni Yorùbá ń kì ní ọmọ akú tapó tọrun? Mi ò mọ̀ o.